Kú dédé àsìkò yìí o, gbogbo olólùfẹ́ èdè Yorùbá rẹwà pátá. Èmi ọmọ yín náà ni mo tún dé o. Orin kan ni mo rántí, orin náà a máa ń kọ nígbà tá a wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Orin náà lọ báyìí. Ọjọ́ mélòó la ń lò ní ilé ìwé? Ọjọ́ mélòó la ń lò ní ilé ìwé? Ọjọ́ 5 la ń lò ní ilé ìwé. Ọjọ́ 5 la ń lò ní ilé ìwé. Kò sí ilé ìwé ní Sátidé, kò sí ilé ìwé ní Sunday. Múra sí iṣẹ́ rẹ o, ọjọ́ ń lọ. Àwa máa tò, a máa lọ nínú ilé ẹ̀kọ́ wa, a máa lọ. Mo rò pé rántí. Ǹjẹ́ wọ́n sì ń kọ́ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mọ́ ní ìsìn? Ìbéèrè kan ṣoṣo tí mo ní nìyẹn. Ẹ ṣé púpọ̀. Èdè Yorùbá ò ní parun. Ó dàbọ̀.